tètè kú torí mo ti rójú ọ̀la lójú rẹ̀ gangan. Ẹ̀rí mo ti búra ká lè pàdé ọjọ́ pẹ́ o. Àgàgà pàdé. Bá mi ó kẹ́ni tó máa gbà ọ́ lọ mi gangan. Tùmí gẹ́gẹ́ kí n bẹ̀rẹ̀ omi rò òkun. Tùmí gẹ́gẹ́ kí n bẹ̀rẹ̀ omi rò ọ̀sà. Tùmí gòdò kí n bẹ̀rẹ̀ omi rò gòdò lé. Ọ̀tọ̀ ní tápá ti ń tarú. Ẹ̀yin ọmọ pátá tún ní tápá ti ń ta àwọn ẹja. Ọmọ fíjú tápá ní gbẹ̀gùn rẹ̀ sọ́mi yẹ tápá ọmọ fàmìsì. Mo ṣeré wọnú jókòó tó kí n tó wọ lọ. Èrò kẹgbà ẹ̀wọ̀ ẹ̀yìn wò. Èrò tó bá wẹ̀yìn wò wá lọ́lúwa rẹ̀ òní wílé. Agbẹ́kùnrin òní gbowó. Èèyàn tí ó gbowó òní gbẹ̀kùnrin. Àbíjú tápá ní gbẹ̀gbó òkú. Gbogbo yàlẹ̀yàlẹ̀ gbogbo yàn tápá yọ sí ìsinmi àgbàjá. Èmi tí mo dọ̀rẹ́ tí mo yan tápá lálẹ́. Ẹ̀mí mi kí ni mo ní fún tápá yìí jọ́sí. Iṣu túbá, àlùbọ́sà túbá, ìpàtọ́rọ́ túbá, iyọ̀ túbá, ìpàtọ́rọ́ tọ́lọ́wọ́ ní túbá ọ̀tẹ̀tẹ̀ ní ojú rẹ̀ rí máa wọ̀ Àjàdí mo rí máa orí rẹ̀ ọ̀hún. Abíọ́dún Àjàdí ṣe bí mo ní mo wà lọ́dọ̀ ẹ̀yìn gangan. Mo bá ní owó lọ́wọ́ wọn màmá bá tápá lọ o. Bí wọn ò sí lọ́wọ́lọ́wọ́ máa padà ní bìrìbìrì. Ọ̀rí mo pé ní àwọn tápá lókè ọ̀yà ni. Àjàdí o, mo pé ikú ní fi ilé rẹ̀ sọ̀dẹ̀ àwọn onífilé rẹ̀ sọ̀dẹ̀dẹ̀. Ọ̀tá tí bá lè ọkọ̀ tí ò bá dúró ibi dẹ̀dẹ̀ kọ́ mọ́ olúwa rẹ̀. Tọ́lá bí ẹkún kan èèwà wò pé rí ni lábá fi mẹ́rin wá ọ̀gbọ́. Èèyàn tó bá ní ẹmọ́ mọ̀ọ́dẹ́lẹ̀ nílé bá. Èèyàn tó bá ní ẹkún olúwa rẹ̀ ní ọgbẹ́ èkúrú jẹ lọ́wọ́ ẹ̀kọ́ra. Tóró ti jú bá lọ́wọ́ ọba kọ́dá yóò bá ṣẹ̀dá ọ̀run rímọ̀rí eléré alamọ̀ tí mọ̀ yàn. Ẹni bá ní òkanjú kú olúwa rẹ̀ ní ògbé èkúrú jẹ lọ́wọ́ ẹ̀kọ́ra. Ó jẹ́ àpáta àwọn ọ̀tá rẹ̀ ó dẹ̀yìn bí wọ́n forí sọ kò forí sọ wọ́n. Pẹ́ẹ́pẹ́ ni wọ́n mọ̀ ọkọ́ bí ìgbà òbí rẹ̀ níbẹ̀ bá lógo mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n gbogbo rẹ̀ ní ó rẹ̀ dànù bí gbogbo bá bọ́ sínú. Àjàdí wọn kò kì yọ ní gbẹ́jẹgbẹ́jọ. Àjàdí ni wọ́n kì wọ́n kẹ́ni kankan. Bàbá mi Àjàdí ni wọ́n kì wọ́n kó lọ ṣèyàn. Ẹ̀wọ̀n tó bá dá rẹwà lọ́kùnrin ni. Bí àṣìṣe mú tí bẹ̀lẹ́yà obìnrin. Bí ọba sí ti ilẹ̀kẹ̀ tí bẹ̀ ní bàràdì. Bàbá mi Àjàdí dára púpọ̀ jobìnrin lọ. Alájàdí dára púpọ̀ jobìnrin lọ. Ọmọ mọ̀ ṣe ọ̀ní ṣe tí ọ̀ní ṣe tẹ́. Ẹ̀yin ọ̀ní rẹ̀lẹ̀ ẹ̀ sí ìmọ̀gàṣí lọ́lá ọlọ́run ọba. Pápá èèyàn tó bá ní ẹkú olúwa rẹ̀ ni ó mọ̀ lọ. Àjàdí ńlẹ̀ o. Abíọ́dún o. Bẹ́ẹ̀ni Àjàdí mo rí bàá orí rẹ̀.